káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. According to the time níbikíbi tẹ́ bá wà o. Gbogbo ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀yin tèmi láti diaspora títí dé Nàìjíríà, ẹ ṣé o. Ẹ ṣé, ẹ jọ̀ọ́ ẹ máa bá mi comment, ẹ máa bá mi share o. Ẹ ní ṣe lásán, wọ́n tẹ́ fi share, ẹ ní fi gbókùú ọmọ o. Ẹ ní fi tọ́ná wọ sàárè ọmọ o. Ẹ máa bá mi like o. Ẹ máa bá mi comment o. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tèmi, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ jọ̀ọ́ ẹ ní dààmú o. Ẹ máa bá mi share gbogbo ètò mi o. Ẹ jọ̀ọ́ o. Gbogbo tó bá mọ́gbọ́n wá la máa ṣe fún yín. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà ẹ ní dààmú lágbára Ọlọ́run. Ojú tẹ̀tẹ̀ fi ń wò ètò wa kò ní fọ́. Ohun tí mo bá ń ràn lẹ́yìn, toró tó jọ́ mẹ́ta, ó yẹ kémi náà ò bá wọn dá sí. Toró ti ń di iṣu aya yam scatter, yam scatter bí kí ló ti máa ń sọ. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àtàpótí ẹ̀rí gan-an ló gbé mi wá ràn lẹ́yìn. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin tèmi, ẹ̀yin followers mi, ẹ ní dààmú, ẹ bá mi share ètò yìí o. Ẹ jọ̀ọ́ ẹ bá mi share kó jálé kó já oko, ẹ ní dààmú o. Ojú yín ò ní fọ́ o, ọwọ́ yín ò ní rọ, ẹ ní rógun stroke lágbára Ọlọ́run Elédùmarè. Nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àpótí ẹ̀rí yẹn ni pé, ṣé ẹ rí, ẹ jẹ́ ká kí olóore o. Oríyọmí Hamzat olóore ni. Olóore ló jẹ́ fún bàbá tí kíní yẹn ṣẹlẹ̀ sí ní ibi tó ti ṣẹlẹ̀ sí. Nítorí pé tí ó bá ṣe ọpẹ́lọpẹ́ Oríyọmí Hamzat, nǹkan táwọn sọ yìí kọ́ la máa sọ. Nǹkan tá bá fòkú òkú ò bá gbà, eléérú ò bá sun igi. Tó láwọn èèyàn rẹ́dì láti pa bàbá yẹn jọ yẹn. Wọ́n rí láti sun bàbá yẹn níná. Wọ́n rẹ́dì láti dáná sun bàbá yẹn. Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ Oríyọmí Hamzat lọ́lọ́ fi ṣe gàrí tíra rẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ. Gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, tẹ́ ẹ jẹ́ KNS, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ló wà tó bẹ̀ sí ṣerú sí dá, tí wọ́n ń dá sí, tó yẹ pé ó ní ìbùkún ni fún onílàjà, ọmọ Ọlọ́run la máa pè. Àwọn kan ò wá láti làjà o, wọ́n wá láti dákun ni. Ní ọjọ́ yẹn, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ ẹ wà tẹ́ ẹ jẹ́ KNS, ẹ ní sùúrù, ẹ ní dààmú o. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Títí dé gbogbo àwọn àgbààgbà nínú KNS àti màmá wa Esther Ajayi ni mo ń dárúkọ báyìí. Ẹ jọ̀ọ́ ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ká jókòó káwa náà rò wò. Tí a bá rò wò, ẹ rí i pé ẹ̀sìn yìí ti wà tipẹ́tipẹ́ láyé àwọn Moses. Ọlọ́run ò dẹ̀ bà ẹ̀sìn yìí jẹ́. Ọlọ́run ò dẹ̀ bà àpótí ẹ̀rí yìí jẹ́. Ẹ̀sìn ti àbàwọ́n ní ogun tó ṣẹlẹ̀ níjọ́ yẹn. Àbàwọ́n ló mú dé. Àbàwọ́n ni ò bá ti mú bá ẹ̀sìn KNS. Ọlọ́run ló máa mú àbàwọ́n yẹn kúrò. Nítorí pé tí wọ́n bá ṣí àpótí yẹn, tí wọ́n bá wọnú àpótí yẹn, wọ́n máa believe pé gbogbo àpótí ẹ̀rí ló jẹ́ nǹkan òkùnkùn ni. Gbogbo àpótí ẹ̀rí ló máa ń ṣe ìkà. Gbogbo àpótí ẹ̀rí ló máa ń ṣe iṣẹ́ ibi. Wọn ò ní gbàgbọ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà tí wọ́n ṣí, tí wọ́n rí pé rere lolúwa, tó kò sí láburú kankan nínú àpótí ẹ̀rí yẹn. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó jẹ́ kójú tì wá, tí ó jẹ́ kí ọ̀tá ó yọ̀ wá, tí ó jẹ́ kí ọ̀tá ó yọ àwọn aláṣọ funfun pé nǹkan báyìí ni wọ́n bá lórí nínú àpótí ẹ̀rí o, nǹkan ni o tó pọ́nmọ́ yẹn wọ́n ti ṣí o. Ọlọ́run ni ò dójú tì wá. Ọlọ́run ni jẹ́ kí bàbá yìí kó kú, kó pàdánù níjọ́ yẹn. Ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ má bínú torí Ọlọ́run. Ẹ má bínú. Èyí tí Oríyọmí bá ṣe tó bá jẹ̀bi ẹ̀ṣẹ̀, ẹ foríjì. Mo fi Ọlọ́run Elédùmarè tàjọ́ ń sìn, mo fi bẹ̀ yín, mo fi Jésù Kristi tàjọ́ ń sìn, mo fi bẹ̀ yín. Ẹ ṣàforíjì fún Oríyọmí torí pé ohun tóun náà ṣe, ó ṣe ni pé kí gbogbo ẹ̀ clear sí ojú ọmọ aráyé pé àpótí ẹ̀rí kì í ṣe ìkà, kì í ṣe ohun ibi, kì í ṣe ohun tó lè pa èèyàn. Ṣùgbọ́n àwọn tó wá bẹ̀ sí jáde lọ́tùn lósì tí wọ́n fẹ́ kó yanjú, àwọn ní kẹ́jú wọn lọ́ba abẹ̀ kan ní sùúrù o. Nítorí pé nǹkan tí ó yẹ kó bàjẹ́, Ọlọ́run ti bá clear ẹ̀. Ọlọ́run dẹ̀ ní pípa tí wọ́n ṣe wọn bá nǹkan búburú nínú àpótí ẹ̀rí yẹn. Èmi dẹ̀ mọ̀ láti jọ tí mo ti wà tipẹ́tipẹ́ títí gbogbo àwọn bàbá wa ta ti délé ayé, a rí pé àpótí ẹ̀rí iṣẹ́ rere ló máa ń ṣe, kò kí ń ṣiṣẹ́ burúkú. Àbàwọ́n tí ó mú wájọ́ yẹn, Ọlọ́run ló máa mú kúrò. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín, ẹ bá mi fi orí jí Oríyọmí Hamzat. Ẹ ò ní dààmú wọ bàbá yìí, ẹ pẹ́ o lórúkọ Jésù Kristi ilé ológo. Ẹ ò fi ṣèrè jọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mo bẹ̀ yín ni o. Ẹ jọ̀ọ́ o, ẹ má bínú o. Lórúkọ Ọlọ́run alágbára, ẹ ò ní dààmú o. Ìtẹ́ bá ti tú ọ̀run á bá yín tú, tẹ́ bá ti ń dè ọ̀run á bá yín dè.
gbogbo ẹ̀yin kí ànẹ́sì lórúkọ Jésù ìpè tọ́lọ́run fún yín ìpè náà ní dààmú kò ní dìpè burúkú ìpè rere ló máa jẹ́ àpótí èrè tẹ̀lé ń gbàdúrà sí lọ́dọ̀ Ọlọ́run bó ṣe bẹ́ẹ̀ ṣe fi ń tú tẹ̀ ṣe fi ń já ìdè Ọlọ́run á máa gbà fún yín bẹ́ẹ̀ ẹ má bínú torí Ọlọ́run ẹ jọ̀ọ́ ẹ bá mi fi orí Oríyọmí Hamzat o God bless.